Ìyanu pọ̀ lóríṣiríṣi, oríṣiríṣi ìyanu sì ló wà. Ẹnìkan tilẹ̀ kọrin, ó ní bí ọkọ̀ bá dànù tó rún yégé tí ẹnìkankan ò sì farapa, wọ́n á sọ pé ìyanu ni. Báwọn kan bá kúṣẹ̀ láyé wọn, tí wọ́n bá wá dolówó tán, wọ́n á sọ wípé ó jẹ́ ìyanu. Oríṣiríṣi ni ọ̀nà tí Ọlọ́run ọba mi òkè fi ń gbà tó fi ń fi àwọn ìṣẹ̀dá ọwọ́ rẹ̀ dábìrà tí àwa ó sì máa pè ní ìyanu torí àgbà ìyanu ni. Bí èèyàn bá rí irú àwọn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀, yóò yanu pé ìṣẹ̀lẹ̀ ńlá lèyí. Ẹ wo arákùnrin tó ń jó jàdọ̀ yìí, a lè pè ní Ẹdúnjọbí ọmọ Agbórí Igi rétérété, ìyẹn Táíwò. Ìkọ́ni Ìbábíèjì ló wọlé tọ̀ mí. Nínú eré yìí, ẹ ó máa rí àwọn òṣèré jàǹkànjàǹkàn náà, àti wípé gan ẹ̀yin tí ẹ bí ọmọ tá à ń pè ní àkàndá, ṣẹ̀mọ̀ kò ṣe gbogbo ọmọ ló ní kádàrá títí ẹ̀, bẹ́ẹ̀ náà sì ni wọ́n ṣe ní áńgẹ́lì tiwọn náà. Tẹ́ ẹ bá wá rí i pé ọmọ tẹ́ ẹ bí àkàndá ni, ó kù sọ́wọ́ òbí láti lè ṣe kìnnì, láti lè gbé ara tí Ọlọ́run fẹ́ fi ọmọ yìí dá láti lè jẹ́ kó ṣeé ṣe, nítorí irú àwọn ọmọ bẹ́ẹ̀ wọn ò ṣeé pa o, wọn ò ṣeé jùnù, wọn ò ṣeé ṣe ní kankan. Ọlọ́run ọba nìkan ló mọ irú ara tó fẹ́ fi wọ́n dá. Nínú eré yìí, ẹ mọ̀ rí àwọn oríṣiríṣi òṣèré jàǹkànjàǹkàn bíi Péjú Ògúnmọ́lá, Mobímpé Adédìméjì, Regina Chukwu, lóríṣiríṣi, gbogbo wọn náà ló wà nínú eré. Ọlámilékan Ṣónẹ́, gbogbo wọn náà ò gbẹ́yìn nínú eré o. Eré tí ẹ lè kọ́gbọ́n, tí ẹ tún lè fi kọ́ àwọn ọmọ bí a ṣe ń ṣiṣẹ́ àti bí ènìyàn ṣe ń jẹ́ ènìyàn láyé láti lè ṣe oríire. Kó má ṣe jẹ́ kí ẹnikẹ́ni kó wò wọ́n, kó fi ojú, kó fi pa wọ́n rẹ́, tàbí bí a ṣe dá ènìyàn, tàbí kó fi ìṣẹ̀dá rẹ̀ kó fi bú, tàbí kó sọ wípé nítorí bí Olódùmarè ṣe dá pé kò lè dá nǹkan kan láyé. Ohun tá à ń pè ní ìyanu náà nìyẹn. Kò sí ẹni tí Ọlọ́run ọba ò fi lè dára. Àdúrà tí gbogbo wa máa gbà ni wípé kí Ọlọ́run ọba mi kó fi wá dára ire. Ara ire ni yóò fi gbogbo wa dá o. Àti pé nínú oṣù yìí, ẹ káàbọ̀ sí oṣù tuntun. Oṣù tí Ọlọ́run yóò fi wá dára ire ni yóò jẹ́ o. Lẹ́ẹ̀kan sí Ẹdúnjọbí ọmọ Agbórí Igi rétérété, ọ̀kan ní Ìbábíèjì ló wọlé tọ̀ mí, méjì ní lójú orogún, méjì bọ́rọ̀ lójú ìyá ẹ̀.